Ẹ ǹlẹ́ o ẹ̀yin ọmọdé, ǹjẹ́ ó ti wù yín nígbà kan rí láti jẹ́ ẹlòmíì? Bóyá ẹnìkan tí ó gbayì gan tàbí ẹnìkan tí iṣẹ́ rẹ̀ kò pọ̀ tó tìẹ. Ẹ jẹ́ kí n sọ ìtàn kan fún yín. Ìtàn nípa kẹ́tẹ́kẹ́tẹ́ àti ajá pálọ̀. Ní ìgbà kan, oko ńlá kan wà. Ní orí oko yìí ni kẹ́tẹ́kẹ́tẹ́ kan tó ń ṣiṣẹ́ gidigidi. Ajá elérépá àti àgbẹ̀ aláàánú ń gbé. Kẹ́tẹ́kẹ́tẹ́ yìí ń ṣiṣẹ́ gidigidi lójoojúmọ́. Ó ń ru ẹrù, ó sì ń fa irinṣẹ́ oko. Ṣùgbọ́n àgbẹ̀ náà fẹ́ràn ajá pálọ̀ ju kẹ́tẹ́kẹ́tẹ́ lọ. Àgbẹ̀ máa ń bá ajá ṣeré, fún un ní oúnjẹ, ó sì máa ń jẹ́ kó jókòó lórí ẹsẹ̀ rẹ̀. Kẹ́tẹ́kẹ́tẹ́ náà bẹ̀rẹ̀ sí í jowú. Ó sọ pé, èmi ni mò ń ṣiṣẹ́ jù, ṣùgbọ́n àgbẹ̀ náà fẹ́ràn ajá tó ń ṣeré láì ṣiṣẹ́ kankan. Èyí ò dára rárá. Lọ́jọ́ kan, kẹ́tẹ́kẹ́tẹ́ ro èrò pé tí mo bá ń ṣe bí ajá, àgbẹ̀ ò fẹ́ràn mi bó ti fẹ́ràn ajá. Ó sáré wọlé, ó lé ìrù rẹ̀ ká, ó ń fò kiri, ó sì gbìyànjú láti jókòó lórí ẹsẹ̀ àgbẹ̀ náà. Ṣùgbọ́n àgbẹ̀ náà ò rẹ́rìn rárá. Ó pariwo, irú kẹ́tẹ́kẹ́tẹ́ wo rèé? Ó sì lé jáde. Ó mà ṣe o. Láti ọjọ́ yẹn lọ, kẹ́tẹ́kẹ́tẹ́ ní láti ṣiṣẹ́ ju tẹ́lẹ̀ lọ. Ó ń sunkún pé, kí ló dé tí mo fi fẹ́ jẹ́ ẹlòmíì? Ìtàn yìí mú mi rántí ìtàn kan nínú Bíbélì, ìtàn nípa òwe tálẹ́ǹtì nínú ìwé Matthew chapter 25. Jésù sọ fún wa pé Ọlọ́run fún ẹnì kọ̀ọ̀kan wa ní ẹ̀bùn. Ẹnìkan gba ẹ̀bùn 5, ẹlòmíràn 2, ẹlòmíràn 1. Gbogbo wọn ni wọ́n ní láti jẹ́ olóòótọ́ sí ohun tí wọ́n gbà. Ọlọ́run ò fẹ́ kí o jẹ́ ẹlòmíì. Ó fẹ́ kí o lo ohun tí ó fi fún ọ, ẹ̀bùn rẹ, ipò rẹ, àti ìdí tí ó fi dá ọ. Nítorí náà, nígbà míì tí o bá ń jowú tàbí tí o fẹ́ ní ayé ẹlòmíì, rántí kẹ́tẹ́kẹ́tẹ́. Ó gbàgbé pé iṣẹ́ tirẹ̀ náà ṣe pàtàkì gan. Bíbélì sọ nínú Kọ́ríńtì kìíní orí 12 pé ara ènìyàn, ojú, ọwọ́, ẹsẹ̀, gbogbo wa yàtọ̀, ṣùgbọ́n gbogbo wa ṣe pàtàkì. Nítorí náà, máa ní ayọ̀ pẹ̀lú ara rẹ, ṣe iṣẹ́ rẹ dáradára, gbìyànjú kó o sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bí ó ṣe dá ọ pẹ̀lú ìyanu. Má ṣe gbìyànjú láti jókòó lórí ẹsẹ̀ tí ó bá jẹ́ pé a dá ọ láti fa irinṣẹ́ oko gẹ́gẹ́ bí kẹ́tẹ́kẹ́tẹ́. Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ bí o ṣe rí. Ìfẹ́ Ọlọ́run ju ohun gbogbo lọ. Ọlọ́run dá mi kí n jẹ́ mi, kì í ṣe ajàmùsùàbígi. Ó fún mi lóhùn ọkàn àtẹ̀mí mi, pẹ̀lú ẹ̀rín àtọ́jú mi. Mi ò ní farawé májí mi. Ọlọ́run dá mi, ó sì nífẹ̀ẹ́ rẹ̀.